shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Nigeria loses sport as Africa's top crude oil producer, ranked second highest in maternal deaths worldwide. Federal government warns corrections immigration officers against corruption. Kwara Water Corporation workers suspend strike. On the foreign scene, Trump appeals sexual abuse verdict. And in the world of sports, Gombe United's Zubairu restates team's ambition ahead of final home game. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube, Diamond FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. We bring you details of the news after this break. Just stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. Nigeria has lost its place as Africa's crude oil producer to Angola following a decline in production. Organization of Petroleum Exporting Countries, OPEC, which revealed this in its April 2023 monthly oil market report, said its 13 member countries' crude oil production averaged 28.60 million barrels per day in the period under review, representing a 191,000 barrels per day decline month on month. It stated that crude oil output jumped mainly in Saudi Arabia, Angola and Iran, while production dropped in Nigeria and Iraq, while Nigeria's April crude oil production volume was at its lowest in the last 7 months. A new report from the World Health Organization (WHO) disclosed that Nigeria is now the second highest among countries with a high number of maternal deaths in the world. The report, which revealed that Nigeria accounts for 29% of the global toll of in 290,000 maternal death cases every year and may miss the SDG target by 2030, also ranked highest globally in incidences of neonatal and child deaths. The report also highlighted 8 other countries with high maternal, neonatal, and stillbirths, including Pakistan, the Democratic Republic of Congo, Ethiopia, Bangladesh, China, Indonesia, Afghanistan, and the United Republic of Tanzania. Still on the local scene, the federal government has warned correction and immigration officers across Nigeria to shun corruption and be professional in their duties. Minister of Interior Rauf Aregbesola, who issued the warning at a decoration ceremony of some officers in Abuja, decorated 6 new Deputy Comptrollers General of the Nigerian Correctional Service and 2 of the Nigeria Immigration Service. Aregbesola said the government had launched the reforms of the services and urged all personnel to contribute to the success, directing the Immigration Authority to stamp out all forms of corrupt practices in passport administration. And with barely 17 days to the scheduled swearing-in of the President-elect Asiwaju Bola Ahmed Tinubu, 5 residents of the Federal Capital Territory, FCT Abuja, have approached the Abuja Division of the Federal High Court for an order to halt the ceremony.
The plaintiffs in their suit applied for an order restraining the Chief Justice of Nigeria, Justice Akolawole, from swearing in any candidate as President or Vice President of the Federal Republic of Nigeria until it has judicially fulfilled the requirement of the Constitution. They further added that the plaintiffs and other FCT residents have a legal interest and constitutional right to be heard on the question of whether a president-elect must secure at least 25% of votes cast on the first ballot in the FCT, Abuja. However, mixed reactions have continued to trail the judgment of the Federal High Court barring the National Broadcasting Commission (NBC) from imposing fines on airing broadcast stations. While some lawyers and stakeholders hailed the decision of the court, others have argued that the judgment is ill-conceived and cannot be enforced because of legal obstacles. Ruling in a suit filed by Incorporated Trustees of Media Rights Agenda, Justice James Omotosho held that the NBC lacks the power to impose fines on broadcast stations. And moving on to stories in Kwara State, Amalgamated Workers Union of Kwara State Water Corporation has suspended its strike following the intervention by the State House of Assembly. The state chairman of the Workers Union, Isa Olusesan, informed newsmen in Ilorin that the decision to suspend the action was taken after a meeting between the union and members of the State House of Assembly. Recalled that the State Assembly had called on the state government to advertise and put all the necessary machinery in motion towards the appointment of a substantive general manager of the Kwara State Water Corporation, commending the state leadership of the Nigeria Labour Congress for being proactive in the resolution of the industrial crisis in the agency. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We'll take a short time out. When we return, we'll bring you foreign and sports news. Please stay with us. On social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from this short time out. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to stories on the foreign scene, former U.S. President Donald Trump is appealing a New York jury's verdict awarding $5 million to a magazine columnist, Jean Carroll, after the judges concluded Trump had sexually abused her in the 1990s and defamed her last October. The notice of appeal was filed in Manhattan Federal Court, the first step in a process that will move the civil case brought up against Trump by the writer Jean Carroll to a 3-judge panel of the Second U.S. Circuit Court of Appeals. While the notice was signed by Trump's lawyer, Joe Tacopina, who said he believed there were multiple strong grounds for the appeal after Tuesday's verdict. And that's it on the foreign scene. In sports news, Gombe United head coach Aliyu Zubairu has called for fan support ahead of their final home game at the Pantami Township Stadium. The Savannah Scorpions have secured their top flight status and through to the round of 16 of the Federation Cup. Zubairu opined that with the maximum support of the fans, his players can continue to improve on their target. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Nigeria loses sports as Africa's top crude oil producer, ranked second highest in maternal deaths worldwide. Federal government wants corrections immigration officers against corruption. Kwara Water Corporation workers suspend strike. On the foreign scene, Trump appeals sexual abuse verdict. In the world of sports, Gombe United's Zubairu restates team's ambition ahead of final home game. Did you know?
The Nigeria female national team, Super Falcons, is the only African team that have participated in all editions of FIFA Women World Cup since its inception in 1991. Now you know. Diamond FM says, focus your attention on making today better to guarantee a better tomorrow. You can download our app, Diamond FM, on Google Play Store and iOS Apple Store, or stream live on Radio Garden via at Diamond FM 88.7. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Mukhtar Ajay. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. To have a lovely Friday and the rest of the weekend. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Diamond FM, Ondumamiju. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 0052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. A kú Jímọ̀ òní. Ìwọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn ilé wa. Ṣáájú kókó inú ìròyìn náà rèé. Ilẹ̀ wa Nàìjíríà ju ipò rẹ̀ nù gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń léwájú ní ilẹ̀ Áfíríkà nídìí ìpèsè epo rọ̀bì. Ìjọba àpapọ̀ ṣèkìlọ̀ fáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àtúnyẹ ẹnìrọ̀ àti iléeṣẹ́ ìwọléwọ̀de tako ìwà jẹgúdújẹrá. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìpèsè omi ẹ̀rọ nípínlẹ̀ Kwara ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn. Nílẹ̀ òkèrè, Trump pẹjọ́ kòtẹ́milọ́rùn tako ìdájọ́ ìbánilòpọ̀. Lábala eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Gombe United Zubairu ṣe àtúnfiléde àfojúsùn wọn ṣáájú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nílé nínú ìdíje ọ̀hún. Akínpẹ́ ẹ̀ka sàn ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa fún tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. Ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @Diamond 87 FM
ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí. ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. ọ̀rọ̀ ayé ti sú mi gbogbo etí ẹ ti sú mi kò yé mi mọ́ kí ni mo fẹ́ ṣe báyìí. ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú kálukú labi tiẹ̀ lára. máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán ní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ilẹ̀ wa Nàìjíríà ti pàdánù àyè rẹ̀ gẹ́gẹ́ bí olùpèsè epo rọ̀bì gbòógì ní ẹkùn ilẹ̀ Áfíríkà sọ́wọ́ ilẹ̀ Angola látàrí ìfàsẹ́yìn torí nídìí ìpèsè epo rọ̀bì ọ̀hún. àjọ àwọn orílẹ̀-èdè tó ń ta epo bẹntiró jáde tá a mọ̀ sí OPEC tó ṣe àfihàn èyí nínú ìjábọ̀ ọjà epo rọ̀bì olóṣooṣù rẹ̀ fún tóṣù kẹrin ọdún tá a wà yìí sọ pé àwọn orílẹ̀-èdè ọmọ àjọ rẹ̀ ní pèsè epo rọ̀bì wọn dúró lórí mílíọ̀nù 28 àbọ̀lédíẹ̀ àgbá epo lójúmọ́ lákòókò tí wọ́n gbé àyẹ̀wò ọ̀hún ṣe tó ń ṣe àfihàn ìfàsẹ́yìn 2,900 àgbá lójúmọ́ ní oṣù sí oṣù. àjọ ọ̀hún fi léde pé nílẹ̀ Saudi Arabia, Angola àti Iran ní ìpèsè epo rọ̀bì ti lọ sókè nígbà tí ìpèsè epo ọ̀hún já wálẹ̀ ní ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Iraq. kódà ìpèsè epo rọ̀bì ní ilẹ̀ Nàìjíríà lóṣù kẹrin ló ti kéré jùlọ láti oṣù méje sẹ́yìn. àbábọ̀ àlàyé lọ́tún kan wá láti ọ̀dọ̀ àjọ elétò ìlera lágbàáyé WHO. àjọ WHO sọ ní mímọ̀ pé ilẹ̀ Nàìjíríà ló wà ní ipò kejì tó ga jùlọ báyìí o láwùjọ àwọn orílẹ̀-èdè tí ó níye àwọn aláboyún tó ń gbẹ̀mímì jùlọ lágbàáyé. àbábọ̀ àlàyé ọ̀hún èyí tó fi hàn pé ilẹ̀ Nàìjíríà ló kó ìdá 29 ìṣẹ̀lẹ̀ ikú aláboyún lágbàáyé lọ́dọọdún àti pé àfàìmọ̀ ni kó má pàdánù àfojúsùn ìdàgbàsókè rẹ̀ bí ó bá fi di ọdún 2030 àti pélẹ̀ yìí kan náà ló ga jùlọ lágbàáyé nídìí ìṣẹ̀lẹ̀ ikú ọmọ ìkókó àtàwọn ọmọ kéékèèké. àbábọ̀ àlàyé ọ̀hún tó ń tọ́ka àwọn orílẹ̀-èdè 8 míì tí wọ́n ga nídìí ìṣẹ̀lẹ̀ ikú aláboyún, ikú ọmọ ìkókó àti ìṣẹ̀lẹ̀ àbíkú tààtìrí ilẹ̀ Pakistan, ilẹ̀ olómìnira Congo, Ethiopia, Bangladesh, China, Indonesia, Afghanistan àti ilẹ̀ Tanzania. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti kìlọ̀ fáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àtúnṣe ayé ẹni àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìwọléwọ̀de nílẹ̀ yìí káàkiri ilẹ̀ Nàìjíríà láti yàgò fún ìwà jẹgúdújẹrá kí wọ́n sì ṣiṣẹ́ bó ṣe wà bá ìlànà iṣẹ́ tí wọ́n gbé dání mu. mínísítà fọ́rọ̀ abẹ́lé ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ẹni tó gbé ìkìlọ̀ náà jáde níbi ètò ìwọṣọ fún àwọn òṣìṣẹ́ ọ̀hún kan nílùú Àbújá tí wọ́n ti gbé okùn fún igbákejì olùdarí àgbà tuntun 6 níléeṣẹ́ tí ó ń tún ayé ẹni rọ̀ àti òṣìṣẹ́ 2 níléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de nílẹ̀ yìí. Arẹ́gbẹ́ṣọlá sọ pé ìjọba ti bẹ̀rẹ̀ àtúntò láwọn iléeṣẹ́ náà, bẹ́ẹ̀ ló rọ gbogbo òṣìṣẹ́ láti kópa sí àṣeyọrí nídìí àtúntò tó ń wáyé ọ̀hún lè tó ń paláṣẹ fáwọn aláṣẹ iléeṣẹ́ ìwọléwọ̀de láti bẹ́gidi gbogbo irúfẹ́ ìwà ìbàjẹ́ nídìí àkóso ìfúnni níwèé ìrìnnà sílẹ̀ òkèèrè. bó ṣe kù bí ọjọ́ 17 kí wọ́n búra fún ààrẹ tìlú dìbò yàn Aṣíwájú Bọ́lá Tinubu, àwọn olùgbèlú 5 lólùlò ilẹ̀ wa Àbújá ti mórílé ilé ẹjọ́ gíga àpapọ̀ nílùú Àbújá o fún àṣẹ àti dá ètò náà lọ́wọ́ kọ. àwọn olùpẹ̀jọ́ ọ̀hún nínú ìwé ìpẹ̀jọ́ fún àṣẹ tí yóò dá adájọ́ àgbà ilẹ̀ Nàìjíríà onídàájọ́ Olúkáyọ̀dé Aríwọlá lọ́wọ́ kọ àti búra fún èyíkéyìí olùdíje gẹ́gẹ́ bí ààrẹ àbí gbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà títí dìgbà tí ó bá mú májẹ̀mú ìwé òfin ilẹ̀ yìí ṣẹ. àwọn èèyàn náà tẹ̀síwájú fi kún pé àwọn táwọn pe ẹjọ́ àtàwọn olùgbèlú míì nílùú Àbújá ní ẹ̀tọ́ sí gbígbọ́ ìpè àwọn lórí bóyá ààrẹ tìlú dìbò yàn gbọ́dọ̀ ní ó kéré tán ìdá 25 ìbò
tí wọ́n dì lólùlò ilẹ̀ yìí Àbújá. Àríwísí ọ̀tọ̀ọ̀tọ̀ ń tẹ̀síwájú sí ìdájọ́ ilé ẹjọ́ gíga àpapọ̀ ilé wa nílùú Àbújá tó ń fi òfin de àjọ tó mójútó àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí NBC láti gbé ìjìyà owó ìtanràn lé àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó bá ṣe àṣemáṣe lórí nígbà táwọn agbẹjọ́rò kan àtàwọn alẹ́nulọ́rọ̀ gbóríyìn fún ìpinnu ilé ẹjọ́ ọ̀hún. Àwọn míì ti jiyàn rẹ̀ pé ìdájọ́ ọ̀hún kò bámu àti pé kò lè jẹ́ mímúlò nítorí àwọn ìdènà òfin tó rọ̀ mọ́ nígbà tí ó ń dá ẹjọ́ nínú ìwé ìpè kan tí àjọ elétò májẹ̀ ó bàjẹ́ nídìí ẹ̀tọ́ àwọn oníròyìn gbé síwájú ilé ẹjọ́. Onídàájọ́ James Ọmọtọ́sọ fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ NBC kò ní agbára lábẹ́ òfin àti gbé ìjìyà sísan ìtanràn lé àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí. Nípínlẹ̀ Kwara, àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń pèsè omi ẹ̀rọ nípínlẹ̀ yìí ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì rẹ̀ látàrí ìgbésẹ̀ tílé aṣòfin ìpínlẹ̀ Kwara gbé lórí ọ̀rọ̀ ọ̀hún. Alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà Isa Olúṣẹ̀san ló bun àwọn oníròyìn gbọ́ nílùú Ìlọrin pé ìpinnu àti ṣẹ́wélé ìgbésẹ̀ náà ni wọ́n ṣe lẹ́yìn ìpàdé kan láàrin ẹgbẹ́ ọ̀hún àtàwọn ọmọ ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí. Ẹ rántí pé ilé aṣòfin ìpínlẹ̀ Kwara ti ké síjọba ìpínlẹ̀ yìí láti ṣe gbogbo ohun tó bá yẹ sójúnà àti yan ojúlówó alákòóso àgbà fún iléeṣẹ́ ìpèsè omi ẹ̀rọ nípínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ló ń gbóríyìn fún ìgbìmọ̀ àdarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nípínlẹ̀ yìí fún yíyára gbé ìgbésẹ̀ wójútùú sí àwọ̀ ọ̀rọ̀ iṣẹ́ lájọ ọ̀hún. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánudó ráńpẹ́ báyìí tá a bá padà dé. Ìròyìn ń tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábalẹ̀ eré ìdárayá. Ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Amẹ́ríkà Donald Trump ti ń pẹjọ́ kò tẹ́mi lọ́rùn tako ìdájọ́ ilé ẹjọ́ kan nílùú New York tó ní kó san mílíọ̀nù $5 fún akọ̀wé ìròyìn kan Jane Carroll lẹ́yìn táwọn adájọ́ fẹnu kò pé Trump hùwà bíbá obìnrin náà lò pọ̀ lọ́dún 1990 tó sì ṣèbàjẹ́ rẹ̀ lóṣù kẹwàá tó lọ. Ìwé àkíyèsí ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kan ló gbé síwájú ilé ẹjọ́ àpapọ̀ Manhattan. Ìgbésẹ̀ àkọ́kọ́ nídìí ìlànà tí yóò sún ẹjọ́ tí akọ̀ròyìn náà pè tako Trump lọ sọ́dọ̀ ìgbìmọ̀ olùdájọ́ ẹlẹ́ni mẹ́ta ti ilé ẹjọ́ onípele kejì tí kò tẹ́mi lọ́rùn nílẹ̀ Amẹ́ríkà nígbà tí agbẹjọ́rò Trump Joe Tacopina fọwọ́ sí ìwé àkíyèsí náà. Ẹni tó sọ pé òun nígbàgbọ́ pé ọ̀pọ̀ ẹ̀rí ló wà ńlẹ̀ fún pípẹjọ́ kò tẹ́mi lọ́rùn lẹ́yìn ìdájọ́ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Lábala eré ìdárayá, Zubairu Aliyu tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Gombe United ti pè fún àtìlẹ́yìn àwọn olólùfẹ́ ikọ̀ náà ṣáájú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nílé ní pápá ìṣeré Pantami Township Stadium. Ikọ̀ Savannah Scorpions ọ̀hún ló ti wà lókè téńté àti pé wọ́n ti kọjá lọ nípele ẹlẹ́rin 16 nídíje Federation Cup. Zubairu wòye pé pẹ̀lú àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n látọ̀dọ̀ àwọn olólùfẹ́ ikọ̀ náà, àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lè tẹ̀síwájú àti mú ìgbèrú débá àfojúsùn tí wọ́n ní. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Ilẹ̀ wa Nàìjíríà ti jo epo rẹ̀ nù gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń léwájú ní ilẹ̀ Áfíríkà nídìí ìpèsè epo rọ̀bì. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣèkìlọ̀ fáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àtúnrọ̀ ayé ẹni àti ìwọléwọ̀de tako ìwà jẹgúdújẹrá. Àmúwáfin pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìpèsè omi ẹ̀rọ nípínlẹ̀ Kwara ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn.
nílẹ̀ òkèrè láti mú àfin pé ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Amẹ́ríkà Donald Trump pẹjọ́ kò tẹ́mi lọ́rùn tako ìdájọ́ ìbánilòpọ̀. Ní abala eré ìdárayá mú àfin pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Gombe United Suberu ti ṣe àtúnfilédè àfojúsùn wọn ṣáájú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nílé. Kí n tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ilẹ̀ Nàìjíríà lóbìnrin ní Super Falcons nìkan ní ikọ̀ lẹ́kùn ilẹ̀ Áfíríkà tó ti kópa nínú gbogbo ìdíje ife iye àgbáyé tàjọ FIFA látìgbà tó ti bẹ̀rẹ̀ lọ́dún 1991. Diamond FM sọ lónìí pé gbájúmọ́ mímú ọjọ́ òní dára láti lè fọwọ́ ọ̀la tó sunwọ̀n sóyà. Fún ìròyìn nípa tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091-606-27526. Mokhtar Ajẹ́lọ́gbọ́n lólóòtú àkójọpọ̀ ìròyìn lẹ̀ wá fún tọ̀sán òní. Tajudeen Akolawole Ishola ló tún sédè àbínibí tó mọ̀ wá sí etí gbọ̀nyìn akú Jímọ̀ olóyin òní. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Tẹ́tí gbọ́ padà.